onílé náà o àgánná ti bu akọ̀nà tí jẹ́wé gbégbé asígbó ò ti fojú winá ọkùnrin rẹ̀ oníbìrẹ̀ tó yẹ adébá fún ọ̀run mi là ń jọ́ tí ọ̀lọ́rẹ́ fi ọtí ọgọ́fà tẹ̀sán gbólódù ìjàdù adé o ọdọ máa dira ikú kan ò ní pa ọ́ ọmọ kì í dá lọ lẹ́yìn alákẹ́dùn ò ní sánkú eégún ní ìṣẹ́nu jẹ́jẹ́ mu tí ó ṣàdégbàlẹ̀ fún ohun èèyàn dífá fúyẹ̀ ló yí ọmọ ìdẹ̀rọ̀ tí wọ́n lò pọ̀ ọba pẹ́ wọ́n ní ọ̀pá kí tímọ́lẹ̀ ẹbọ ni kò ṣe ìjàdù adé ti ṣẹbọ tiẹ̀ lónìí o àrùfín ló fi sáwó fún ọ lóde àrùdá kọjá fún gbogbo gidélégbèdè bá fọwọ́ bàbá ìdúró ní dún gbogbo tó bá fọwọ́ rẹ̀ mú báyìí kọ́ máa júṣe fún mi tó ní tolúwo tù fún ẹ̀ ní ìdìbò náà àbámọ́dá òní dàtí ọmọṣẹ́ tó. ẹ̀yin wo lè. àwa ni. àwa ni. àwa táyì kọ́ ẹ̀lẹ́kùn tá a fi wọlé onílé afẹ́fẹ́ ni wà kò síbi tá a sì lè kàn bí oko lára. ìjì ní ìjà tí kì í dominú àgbọ̀nú o táwa bá fẹ́ á dominú àgbọ̀nú á sì tún fàgbọ̀n. mo kì í ẹ káàbọ̀ ṣùgbọ́n kẹlẹ̀bẹ̀ kì í ṣe torí rírí tí mo rí yín ó mú fura lọ́wọ́. ọ̀kárí ọmọ àgbà ni ọ́. baálẹ̀ torí rẹ̀ la fi wà bá a ṣe wà yìí ẹnu ayé ti gbẹ ayé fẹ́ mu ẹ̀jẹ̀. ẹ dákun ẹ̀jẹ̀ tí a jẹ ní àbítẹ̀ràn ẹ gbọ́ o ọkọ ìlú ni mí o àbẹ́ ẹ̀ gbọ́ bí ẹ mọ̀ pé mo bá mo sì bá lórí ohun gbogbo ni ọkọ oṣó ọkọ àjẹ́ ọkọ ẹlẹ́bọ lóògùn kódà ọkọ èmèrè ni mí pẹ̀lú. wọ́n kàtàkàtà ọkọ̀ sóòbó sẹ́wà lọ́ máa dún mọ̀wúrú mọ́ sọ́nà pé tá a mọ̀ ti yé ni wá ni tá a bá ta ni àtagbé ni tá a bá sì tàyàn àtarọ̀run ni. ọmọ tá a bá padà wá tá a bá bá ń lẹ̀ ó dà mí. sí ọ lọ́dọ̀ mi kọ́ o ẹ jẹ́ àbí dáadé ẹ èèwọ̀ kámọ̀ gbọ́ kámọ̀ rí yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ igbá tẹ́ gbé kalẹ̀ yìí mo fi jóògùn mú ìfọkọ̀ mu ni sí ọ ìṣẹ́ pàlábí ajá lámì òṣèré atamọ́ra yọ tálẹ̀ fi ń pè. Sákìó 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 ẹ̀pẹ̀lẹ́ o ẹkúnṣẹ́ olúwa o. Àjàdí o kó náà yẹn dáadáa o kò tún gbọ́dọ̀ jóná o mo fẹ́ sáré dé. ìlú dùn ní gbogbo ẹtù gbòdòdó. nígbà yẹn ló lè rí ọ̀rẹ́ mi èmi ní kọjá wà tó rẹ gan-an ó wà oyè kan náà. ọmọ láńkì yìí. yóò rẹ̀ mi dìde gbéra ńlẹ̀ ilẹ̀. kékeré kọ́ yìí. kékeré ọ̀rẹ́ mi. mo wá yín dààfin lánàá wọn jẹun wọlé. kò rí bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi èmi àti ọ̀rẹ́ mi àjàká a sì é jáde ní àwọ̀ gbòòrò lọ mọ́ bínú tó bá ti di ìrọ̀lẹ́ yọjú sí mi láàfin ń bù wọ́n ní nǹkan. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi ọ̀rẹ́. pẹ̀lẹ́ o ẹ pẹ̀lẹ́ ẹ kúṣẹ́ àjàká. ó dàbọ̀ ọ̀rẹ́ mi o. kó náà yẹn dáadáa jà. ìyá mi ẹ mọ̀ pẹ́ o ẹ máa ra nǹkan bọ̀. ẹ mọ bò rà lọ́jà o mọdélé tí kóge wọ̀lú o mọdélé sàrúgbódò mi dán ó sàrúgbódò mi dán ó sàrúgbódò mi dán gbódò mi dán ó sàrúgbódò mi dán ẹ mọ bò ọjọ́ ń lọ o. mọdélé bóòní ìkọjú rẹ̀ gúnrégé. ó yẹ kó mọ. ó ga mo fẹ́ ṣe. irun wo lo fẹ́ ṣe. mo fẹ́ rántí irú tí mo fẹ́ ṣe. lákùnjẹ́kọ̀ àdìmọ́ ní ọjọ́ kò mọ́délé ti dé ó ti kóge wọ̀lú kí lẹ mọ̀ bí mọ́délé náà ló wá kọ́ yín lóge ń lù yìí gbogbo oge ayé yọ wà ní ọwọ́ mọ́délé
ọwọ́ ọmọdélé ni ẹ ti wá béèrè Bẹ́ẹ̀ ti ẹ. ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti jáde bẹ́ẹ̀ bá rè kú Bẹ́ẹ̀ ti ẹ. kí lẹ fẹ́ mọ̀ ṣáàjò. sọ rírun tí mo ní mo fẹ́ ṣe fún ẹ kò sí nǹkan kan tó ti ṣerú rẹ̀ nílùú yìí Èkó nìkan wọ́n ti ṣe rí pé wọ́n wá kọ́kọ́ ṣerú rẹ̀ nílùú yìí o èmi Mọ́délé mo kọ́kọ́ ṣe fún ọ bí mo bá ṣe fún ọ báyìí bọ́ bá ọkùnrin kan kó o lè wọ kó mọ̀ tún ọ wò ń ṣe fún ọ ní ìsìn gbogbo àwọn tó fẹ́ gbọ́kọ rẹ lọ́wọ́ rẹ. Mọ́délé. Lámbébé sí òsì. Mọ̀rún òde ni. Òde bo. Wo mi. Tá ń kó bọ̀. Wo mi ó tún wo. Kí ló ṣe ọ́? Èmi ẹsẹ̀ tilẹ̀ yìí. Tí bo ní ọ́ dákun o. Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé èmi Lámbébé o mo rẹwà. Dákun kólà kó o lójú ẹ̀kọ́ kọlà kíníkíní ọ̀hún gbogbo òlu ló mọ̀ pé Mọ́délé tó máa sọ̀rọ̀ nípa oge nílùú yìí Mọ́délé lọ̀gá gbogbo yín èmi mo wá láti ìlú Èkó wá la gbogbo yín lójú àbọ̀ ọmọ ni ẹni bá rè ìlú Èkó bí ìgbà tó rè ìlú èbó ni èmi mo wá là yín lójú dákun bó ló ṣe múra yìí ajé ò mọ gbọ́ngbà tó ń bọ̀. mọ́mọ́ ọmọ jowú mi ní gbogbo nǹkan ní ètò ẹlẹ́rùn jẹ́ ń lọ́ndé. ẹ gbà mí o mo jowú rẹ̀ ọ̀dàbọ̀ pẹ̀lẹ́ o ọkọ̀ sí ìbámu àkóso ìbẹ̀rẹ̀ ó sàrọ̀ kùtùkùtù àwọn kọ́sítọ́mà gidi ń bọ̀ bí mo ti ń wí fún ọ tẹ́lẹ̀ sọ rírun ìbò bá ṣe fún ọ gbogbo àwọn tí ń bọ̀ ọdún kọ nílùú ìwọ̀n sórí ibú ojú tọkọ wọn ń pè ọkọ rí o lè wọ kó mọ̀ tún ọ wò Mọ́délé tí kóge wọ̀lú o. bàbá Àjàlọ ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bọ́ sọ. já lọ nulẹ̀. má jà lọ nulẹ̀ kì í sọ̀rọ̀ kan tó le ebi ẹni bọ́ mọ̀ bá jọ Sòkòtò ibi ìjọ kíjì pa ni. irú èèyàn wo lọ mọ̀ tí Aníkúlápó ṣe nù lù yìí. Aníkúlápó ló pè bá ń lọ fi dà lálẹ́ gàràgà ẹ̀ ń kó ọmọ ẹ̀ mọ òkú irú mi rẹ̀ méjì ọ̀gbọ́dọ̀ wà láàrin ìlú wa ọ̀tán èèyàn ti kú tán. ọ̀tán ṣáàyẹ kọ́ jẹ́ pé irú èèyàn báwọn ní Jàdùn ọmọ wọnú ilé rẹ̀ ibẹ̀ ló ti máa jẹ ibẹ̀ ní ti ń mu ibẹ̀ ní ti ń lò ó ń sùn bẹ́ẹ̀. Jàdùn ń bọ̀ láyé àti ìgbà tó bá wọn àbí àjọ ń sùn àjọ ń jí ni. kéde ẹ sọ ma yóò dẹ́ni Jàdùn bọ́ mi mo lọ́dà bọ́ bọ́ bá mọ̀ bọ́ bá wọn. kẹ̀kẹ́ ní pè ọmọ rẹ ni ojú wa ṣe pé ayọ̀ ojú báyìí ni. àná ọmọ pè yàn. lẹ́yọ̀ dákun gbọ̀nàgbọ̀n sàn bàbá rẹ ní sọ̀rọ̀ kan fún mi nísìn wo dákun bá ń sọ kọ́ gbọ́ fún ara ẹ̀ bá ń sọ ọ̀rọ̀ ikú. àgbà ní ojú ọmọ lọ. ọ nílé bọ́ mẹ́ sọ̀rọ̀. báyìí mo níbi tí mò ń lọ. èwo ní í ṣe ọ sọ́ọ̀mọ̀ bẹ̀rù ọmọ rẹ láti bá sọ̀rọ̀ yìí. èèyàn máa gbórí èèyàn sá ni. ọ̀fẹ́ náà ni. Ìjàdùn gan-an bó o ṣe ń wọ́n ó ti lókọ̀jọ́ nínú ìlú. ọmọ mi bá sọ lójú ẹ kó wá wo kó wo ohun tí ń fi rọ. Aníkúlápó ó ti gbàgbára fún un kódà ó ti jù ọ lọ ọkàn náà bí ó ti jù ọ lọ. àbẹ́ ìwà gbà mí ni. mo ń sọ̀rọ̀ ní ìsìtọ́ ń tẹ́wọ́ bẹ́ẹ̀ ń kó búrẹ́dì ìgbóná lọ ó tún lọ rìn bẹ́ẹ̀ ń pé kókó àgbàdo họ́ndì ṣé dáa fi sọnù ẹ dákun Ìjàdùn náà ló lọ fìsànfìsàn bí ẹni ṣàgógùn. Lámbébé ìwọ ni lórí ibi ọmọge. ṣé ń gé sọmọge ni. akọyin sí ẹ̀mọ̀ ń wò tí mo ṣe bó ṣe kówó lé. a ní òrìrú èmi tí ó lóun ọ̀rọ̀ ọmọge. iwájú rí ọ̀dà ìmọ̀ pé wọ́n ní. ńgbà tó o jáde tó jẹ́ wípé àrò oko ni ọ́ oko tó wà ìní ọ̀jẹ́ ọmọ kankan àwa tá a dá rè tó a ṣe kówó lé lórí. ló wá rìn báyìí. ìwọ tọ́jà ti tán ṣọ́ọ̀bù rẹ̀ yìí. ńgbà tó jẹ́ wípé ọ̀làjú bá ọba làjú irú àwa yìí ni wọ́n máa ń kówó lé lóbìn ṣé yìí ńgbà tó ọ̀làjú oko ló ń gbé sí ẹ̀. wèrè kò sọjà kankan mi ọjà tó ti tán ṣọ́ọ̀bù ẹ máa kó lélẹ̀ yìí ọ̀rọ̀ rà kúra wèrè ìwà sẹ́ bí o sì kankan bẹ́ẹ̀ mọ̀ pẹ́ńtẹ́ yẹ mọ̀.
kò sígbà tí ì ní padà sékòó ìlú ìsú mi kọ́mọbìnrin kó irun oṣù kan sórí kó mọ̀ tú ìlú Èkó káre àwọn ọmọ Èkó àwọn ọmọbìnrin Èkó káre láyé wọ́n ti tò síwájú ilé olúwa ẹ̀ báyìí wọ́n fẹ́ ṣe irun ọ̀sẹ̀ kan wọ́n ti tú wọ́n tún ti ṣe míì àwọn ìbí òbá kótó kan irun ọmọrùn kùlà ẹ mọ ọbẹ wá ṣe irun tún ti ń bẹ yín o Mọ́délé ti kóge wọ̀lú ẹ wá ṣe irun o irun ọmọ lóṣù kan lórí ọmọbìnrin Ìjàdùadé mo mọ̀ rí ọ sí òsì mọ̀ sòrò adúpẹ́ lọ́wọ́ Elédùà ọjà fà ọmọ ìlú ìwé ó sú mi ń padà sékòó. ẹ nílò ojú yín náà mò ń wò. mo wojú Elédùà. mo fẹ́ rí yín ní fún ìmọ̀ bóyá lè já mi ní owó kan mo nílò ẹ̀ ní ẹjọ́. ó fẹ́ yáwó ọgbọ́n tí mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan alọ́jà àfà gbogbo àná ṣe mo jókòó mo pariwo mo kéékèèké mo kọrin kò sí kankan tó yọjú kò sí kankan àti pé kí ló fẹ́ fowó ṣe náà. ẹ ṣáà ti ẹ̀ yá mi mọ́. ọmọ tí ó ṣẹlẹ̀ yà wo ojú ọjà títí di bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ ọjà bá ṣe rí gbéléjò àbá ní ìta ní ìwà kankan fún ọ. ẹ sì kú. ó sì kí ẹ. Mọ́délé ti kóge wọ̀lú o Mọ́délé ṣàrúgbó ẹ̀bẹ̀ lábẹ́ yẹn wá ṣe irun oṣù kan ti tó tú ọmọbìnrin ẹ máa kó irun oṣù kan sórí ẹ wá ṣe irun kan sí wọn Mọ́délé ti kóge wọ̀lú o. àṣẹ òrìṣà ẹnu mi títí mo bá wí ní irun mọ́lẹ̀ gbà o yóò gbà o àṣẹ òrìṣà ẹnu mi. ọ̀ka ní bá bẹ lọ́nà ẹ mọ ká wéréké onílé mọ́bodè kí tó wọlé o àgọ́ àlàmọ́bodè oṣù èmi gángan lájọ́ oṣù pamọ́ bodè fọlọ́dùmarè sojú ògiri sákọ́bà ẹni ẹ ṣe jẹṣu àmọ́dún sojú ẹ̀ mú la ṣe é sìnkú alágbẹ̀dẹ robert ọ̀dàgbò dìwọ́nrán òdìwọ́nrán dàgbò sojú ẹ̀ mú la sìnkú alágbẹ̀dẹ ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fìdírógún. mo kólúgbó ẹ mọ́tò jí tí ò kólúgbó irin kú sójú náà. ẹfọ tó jí tí òkú lú ọdàn ní sùn sẹ́nu àrò igúnnugún ayé mo fẹ́ kẹ́ ẹ sáré tètè kẹ́ ẹ wá ó àkàlàmọ̀gbòdì ọ̀run mo fẹ́ kẹ́ ẹ rọ̀ wá ẹ̀yin lẹ sáwó fúnlé alára ogún ẹ sáwó fún ajérò ó bẹ́lẹ́wẹ̀ òbí ẹ̀yin lẹ sáwó fún ọwárẹ̀gún àga ọdẹ tí ń làgá dẹ gbogbo tí n bá ṣe fọmọ ìkọ́ jẹ́ fún bí iná kọ́ gbà bí ẹ̀tù ewé ni mo bá já fún ọ kọ́bọ̀ láàmú o egbò ni mo bá wà fún ọ kọ́bọ̀ lára ṣe pẹ̀sẹ̀ ọyá fìdí ẹbọ ń sọlẹ̀. Ìjàdùadé ọmọ pé mo kìlọ̀ fún ọ ẹnikẹ́ni tó o bá rí bọ́ bá kí ọ má dá lóhùn béèyàn bá ṣe ọ ní ọpẹlẹ ń bẹ wọn ò gbọ́dọ̀ wí nǹkan kan pẹ̀lú ẹ ó dé wọ títí tí èdè òórọ̀ la ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan wí nǹkan kan wọ́n sọ ọdọkùnrin látòní lọ o ti di pírítọ́ táyì ọ̀dàgbàrá ọ̀wẹ̀yìn odò yígiyígi lónìí ìwọ lọ́lọ́ rẹ̀ máa pọ́tá sínú omi èmi ni mo sọ bẹ́ẹ̀ ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fìdírógún kárí ọmọ yìí nso. ẹ ṣé o ẹ̀yin lẹ́ni bàbá jàgẹ̀ jàgẹ̀ ẹ̀ lẹ́rọ̀ rẹ̀ kọ́lé wọn àwọn ìyá mi àgbà níjú alápátápá onígbàgbẹ́ náà onílà níbẹ̀ ìlú bí ẹni bí. ẹ̀yin ìlú mòye èyí àti rí àkókò òjòyè ọ̀sẹ̀ jẹ́nu mi ọ̀ká lù lọ gbogbo yín wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ ẹ jókòó ẹ fìdí pagbá lé ẹ rí nǹkan kan tẹ̀ ń ṣe ẹ̀yin ń dùn ọmọ ṣe o ojúlé alákànfì sọ́rí kan ò sí fún yín gbogbo oríta wa lórí tẹ ẹ bọ ìlú di tí wọ́n fẹ́ lè máa gbẹ́bọ sẹ́nu ọ̀nà kálukú láì ṣe pé ètùtù ìlú là ń ṣe àbí bẹ́ẹ̀ kọ́ ọmọ ṣe o ẹ wá fìdí pagbá
ẹ á dorí kodò bí ẹsẹ tí ẹ ṣe lọ́tọ̀ ẹ rí nǹkan kan ṣe tọrọ débẹ̀ lẹ́yìn. ọkọ òlu kì í ṣe pé àwa náà dákẹ́ a sì wòran ọkàn jẹ́ pé ẹnìkan ìgbẹ́ bí ẹni tí ń sọ ni. ọgbọ́rọ̀ burúkú lẹ́ẹ̀kẹ́ òsì ọ̀tún irú ọ̀rọ̀ báyìí ní lẹ́nu rẹ̀ ìwọ ni wọ́n ń sọ irú ọ̀rọ̀ báyìí lẹ́nu sọ̀rọ̀ lọ́tọ̀ sọ̀rọ̀ tí ẹ máa bá lẹ́nu àgbànú ọmọ sí o. kára ó lé ọkọ ìlú òótọ́ náà tó sọ bó ti rí gan-an gẹ́lẹ́ ló wí èmi tí mo jóbìnrin bìnrin àtẹ̀yìntàn igan ó ní akitiyan tí mo ti ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ àmọ́ bí ẹ ṣe ń gbé bí àfẹ́rí ni wọ́n ń lò ní o gbẹ́gbẹ́ ni o bájàbò ni o àmọ́ o kì í sáàrin ìlú nìkan kódà wọ́n ń gbé wá ní ọjà gan-an ká má mọ rẹ̀ gbé kákàlùkù wa mọ́lẹ́ lọ́kùnbà. ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dáadáa ìyálóde ọbẹ̀rẹ̀ rẹ̀ dáadáa ọwọ́ akórí ẹ̀ bọ́dọ̀ sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu yìí afẹ́fẹ́ ni wọ́n ń bá rìn ọmọ ṣe lára yín o. ọkọ ìlú ẹ ń bá lòun wọn bàálù ìjẹmọ yín lórí elédùà lọmọ ẹjọ́ tí ó dà fún. àṣẹ o. wọn ló lè jágbọ ọmọ ṣe lójú fèrè. ṣé àwò. ọkọ ìlú bí gbogbo làásìgbò olú ìṣeré lọ kó fura sánékúlápó. ìwà arẹkùn ò lè tọwọ́ àtàwà wọn sì lọ́ọ́ máa rẹ kan ò lè sí náà mọ́ bẹ́ẹ̀ bá rẹ́tù ẹ̀ rà àyà gbogbo làásìgbò tí lọ́ọ́ náà ló anékúlápó ní bẹ́ẹ̀ díẹ̀. òótọ́ lọ̀rọ̀ rẹ o ẹ má sì á wo ìsì á ronú lọ ọ̀nà bẹ̀ rárá àti rárá. o lè ronú sí ní tiẹ̀ ìrònú tí ọjọ́ nígbà ẹ̀kọ́rọ̀ tí ọkàn lọ ọmọ dá sí tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ adìbẹ̀sí kókósẹ̀ gbára wọn kí ẹ lè mójútó ń tọ́ yẹ kẹ́ ẹ sí láàrin ìlú tó bá wá rí bẹ́ẹ̀ àbọ̀ ọ̀gbọ́n ló kò sí ọ̀rọ̀ bá rí bó ṣe rí òun Aníkúlápó Aníkúlápó yóò sì jókòó kalẹ̀ yóò mọ òwúrú wà náà lójú èmi kìíní ọ̀tá kò ní rò kọ́pà mọ́ jẹ́ o ìdà kò sì ní rò kọ́pà pọ̀ mi àkọ́tọ́ bá wá fojú dìdà ńkọ́ yóò ya pẹrẹgẹdẹ bí aṣọ ni mo wá paláṣẹ báyìí ẹ wá dìde ńlẹ̀ báyìí ẹ lọ gbé Aníkúlápó lápá ìyàká wá bá mi ẹ dè lápá ẹ dè lẹ́sẹ̀ ẹ wá fìdí ẹ̀tọ́ lẹ̀ ká lọ́dọ̀ mi ní àyín kọ́ ẹ wá wo owó ẹsẹ̀ tí wọ́n fi kú. tó bá wá rí bí a ti wí ẹ múra náà ni ọ̀tún òsì ẹ kúkú mọ̀ kó bèèrè ni obìnrin àtẹ ìtọ̀ lásán kí n wọlé láti ẹ̀yìn náà lọ́rọ̀ kan o ẹ má pẹ́ ẹ má láfira. ìyàwó ọ̀kẹ́rẹ́ ìpọkọ rẹ̀ bọ́ bá rẹ́yìn. ó kéré ń bi owó ojú orí ọ̀dàgbà ń bi ọkọ̀ sàárà tóbi àtẹ̀yìntọ̀ lásán máa tán rẹ̀. wọ́n dá ló ń ja ẹ ọ̀tún. èmi ìbá má bá kan wá ó ṣe jẹ́ pé ilé rẹ kò jìnnà sílé Aníkúlápó ọ̀nà àbìkan náà ni èmi ìbá pé òfòkò kan pẹyẹ méjì bọ́ bá ti ń lọ báyìí ọkàn ìyálé Aníkúlápó ni ó sì mọ sẹ́kún ọlọ́kọ̀ ọ̀lú fẹ́ rí mo nígbàgbọ́ pé pẹ̀lú oyè orí rẹ kò lè jọ yàn. sórí ńgbà tó ti yanu róbó tó bí ẹ ń pe róbó òun mo ti mọ̀ pé ọ̀rọ̀ burúkú ní ọ̀tẹ̀nù rẹ bóde sórí etí ń bẹ ńlẹ̀ ìwọ tó mọ àti dé Olúnàgún ìwọ náà lọ́mọ àti lọ rẹ ìwọ àti baálẹ̀ rẹ tẹ́ ẹjọ́ ń tàkùtù ọ̀rọ̀ síra yín ìwọ náà lẹ́jọ́ lọ Mákúlápó èmi ọmọ èké ni mí. ìbàdàn bàbá máa mú wá. àbá rẹ máa kó jẹ. àbá mú wá. máa kó jẹ. ẹ bá sì tí a kò dànù o. ìmẹ̀mẹ̀ wà ní ìrìlẹ̀ Aníkúlápó fọmọ àlékèrè ọ̀dọ́. Akíwò bàbá. Ó ti rẹ̀ sọ. Ọmọdélé, mo ránṣẹ́ rẹ̀. Kò sí ọ̀rọ̀ tèmi àti rẹ ti jọ ń sọ tipẹ́tipẹ́ náà ni. Ọmọjọlú, sọ́tún fẹ́ mọ́ ṣe àwítúngbì ni. Mo ti wí fún wọn tẹ́lẹ̀ pé kò sáyè fún wọn nínú ọkàn mi. Mọ́délé, ó rẹwà lóbìnrin. Mo fẹ́ fi ọ́ ṣaya ni, mo fẹ́ fi ọ ni. Owó ń bẹ ọlá ń bẹ ẹ̀, ìtọ́jú rẹ̀. Afọ́jú gan mọ̀ pé mo rẹwà. Nínú ìlú ìwọ̀n pé méjì, mo mọ̀ pé mo rẹwà. Mo sì mọ̀ pé owó ń bẹ ọlá ń bẹ fún wọn náà. Àmọ́ ọ̀rọ̀ tí ń sọ náà ni mo sọ. Kò sáyè fún wọn lọ́kàn àyà mi. Ló bá tán. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé ẹnìkan ti wà ń bẹ̀ ni? Kì í ṣe pé èèyàn kankan wà ń bẹ̀ ni.
bí mo bá ní òsèyàn kì í ṣe pé bí mo ní àyè ń bẹ fún ọ kò sáyè fún ọ kò séyàn ń bẹ kò sì sáyè fún ọ lọ́ba tán dákun torí Ọlọ́run ó ní àwọn tí ń dóde mi àwọn èèyàn pàtàkì tí ń dóde mi lé wa jẹmọ rẹ. Mọ́délé Mọ́délé. Sákì o bàbá. lórí ògbó. ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ní gbé ta ní jádákú níwájú akúnyányán ta ní jẹ́ gbéná wojú ẹkùn láìsáwo ajá tó bá rí ilé ẹkùn yóò fẹ̀jẹ̀wẹ̀ Aníkúlápó ẹni tí ń fikú sínú apó ikú ń bẹ̀rù rẹ̀ débi èèyàn n ò ríwọ́ ẹni tó wù mí bíi tiẹ̀ ọkùnrin téèyàn fi ń ṣépè fọkùnrin ẹgbẹ́ rẹ̀ Aníkúlápó tán kọminú tí ò kọminú wọn ikú tí pakú jẹ kọkùnrin ó tàtọ̀ rìn kóbìnrin ó tàtọ̀ rìn mo mọ̀ pé nìkan ó lò mí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. ọmọ jòdún mo sì ń bí ọ̀la tọjọ́ iná ni ó sì dákun ìwọ náà mo bọ́rọ̀ fẹ́ ṣe rí mo nífẹ̀ẹ́ rẹ ni ọmọ jòlú dákun. Àbẹ̀ní. ọmọ jòlú. lóòótọ́ kò lè wà lóbìnrin ṣùgbọ́n ìyìn nífẹ̀ẹ́ rẹ̀. ọmọ jòlú dákun. tó gbọ́ gbogbo tí mò ń sọ látàárọ̀ ni ìyìn nífẹ̀ẹ́ rẹ̀. Àjàká. ọmọ jòlú. Kiri. Àpẹẹrẹ. Àbẹ̀ní. amúbí ẹ̀yà. Àbẹ̀ní. bóòlù bọ́ọ̀lù mi torí ẹ̀ mo ṣe tọ̀ mọ́dì. Torí tí mo bá ṣètò ọmọdé mo tó lè má rí ọ. Ọ̀rọ̀ wa tí mò ń bọ̀ sọ. sórí yóò burú èmi sí ìwọ abọ́ òrí mi ni. Àbẹ̀ní. Kí ni mo gbé kí lójú. Orí aṣọ ọmọ yìí láti bẹ́ẹ̀ tí mo ti ń da ara mi láàmú mo tó fẹ́ tọ̀ mo tó ṣètò ọmọdé. Ọwá lónìí mi ò burú irúgbó ẹlẹ́dàá mọ́jọ mi ò burú. Kí n ti ẹni tí wọ́n gbá mi. Àjàká kí ni? Ṣé orí ta bá níbi èjò ṣe gùn tó ńlá ṣe dáná rẹ̀? Á kàn tí ná bọ́lé ni. Èmi ò bá ní Àbẹ̀ní tó lòun yóò fẹ́ fún ẹ. Kó gbọ́rọ̀ rẹ̀ rò. Dípò Ọmọdélé tí ò rí tí ẹ rò. Ṣẹ́jọ́ rẹ wá ni àbáwọn obìnrin tán lójú àwa tó jẹ́ pé aráàyè wọn àrí tí a rò ó ń pẹ́ kó tó máa fi ń ṣakọ. Baba, Kúlápó, baba. Aníkúlápó!
dé sókè ọmọ tó fẹ́ kún ṣé èèyàn àṣàdédé máa sunkún láì ní ti ń dùn lẹ́mìí ó dáa máa sọ ọ̀nà ojú ẹ̀ lò. kò ṣe bíbí kí n nù. kò sí ọbí ikọ̀ ọ̀nà ojú kí ni tí wọ́n ń ṣẹlẹ̀ báyìí ará àdúgbò ẹ̀ máa gbà mí ìbídùn ìbídùn ará àdúgbò ẹ̀ gbà mí tèmi bá mi ìbídùn mo dáná ará àdúgbò ẹ gbà mí o ẹ gbà mí ìbídùn kó bá mi ìbídùn ará àlébọ̀ ni ọgbà ará àlébọ̀ ẹ gbà mí o kí ló dé ṣe sọmọ yìí tèmi bá mi mo dáre ìbídùn àmọ́ ni gbogbo ará alẹ́ wà lọ́bọ̀. ìjàdù adé ó sábà pé ilé ọba ìjàdù adé ìjàdù adé mo máa ń pariwo ìjàdù adé látẹ̀ẹ̀kan kí ló dé. kò sí nǹkan kan ìbànújẹ́ rẹ̀ inú ojú rẹ̀ tí mò ń wò yìí kò sí nǹkan kan bó ti máa sọ pé kò sí nǹkan kan nù wò ó kẹ́tẹ́kẹ́tẹ́ ti kú ìsopin Aníkúlápó ti kú. èmi ló mọ sakara apanumọ àbò kankan ìbábọ wíjọ èmi mọ ni Aníkúlápó tó jọlọ́ọ̀gùn rẹ ọ̀sẹ̀ tì mo sọ fún un pé mo kókú kiri báyìí ni kú wà ní àpò mi mo pa fẹ́fẹ́ àtọwọ́ ìbéèlè ìwọ ọmọ èmi ẹ̀dá ọmọ jáwé ni. òótọ́ ni Aníkúlápó ò lè pa yín èmi Ìjàdù Adé yìí náà n sì lè pa yín ẹwà ò jẹ́ yín ikú tí ó pa yín mò ń wí. bàbá rẹ̀ ò lè mímí sí ìkékòó ní ìwà òjẹ́ mi. ẹ wo mẹ́tàlá yìí ò tó bẹ́ẹ̀ ìmọ̀ rẹ̀ yìí lọ́kọ̀ọ̀kan èmi tí mo kú tì wo Aníkúlápó ti lọ fún mi lẹ̀ ọ bẹ̀rù mi tí ìwọ gẹ́ lọ ń lọ tí mo wò yìí èmi adáramọ́jà fara mi ọkọ̀ kẹ́tí rẹ̀ yìí. gbẹngbẹ ló kú dáńbí òwò ọkọ lánàá ẹ kú lé o ayé akin kárì kí ló ń sin lọ́nìí. orí pé mo múra di ọ. ayé akin orí kùkẹ́kùkẹ́ kò mo kó ra tọ́jà lórí rẹ náà ọmọ rẹ yọ̀ǹda fún ọ́ làlùbáríkà fún mò ń bọ̀. owó rẹ yọ sí ńlá. ọ sọrí ilé o. nítorí bá mi kọ́ mú wa. obìnrin. ìyá kọ́ wọ̀ mí lè tèlé. ìyá àsọlá oúnjẹ mi dà. ẹ wo ó tiẹ̀ ṣe wá sí mi láà lónìí ni pé kí n múra tán o kí n sì má dáná oúnjẹ lónìí rárá. ẹ wá gbà mí ara rẹ ọ̀dáná ìwọ obìnrin tó sì mọ̀ pé látàárọ̀ mo ti jáde ṣé kò yẹ kó dáná oúnjẹ lẹ̀ fún mi. Ìṣọ̀lá tó jọmọ bíbí inú wa gan-an ẹ mọ̀ pọ̀ nǹkan mọ́ ìgbàwẹ̀ ọbọ̀ torí ẹ̀yìn. ẹ gbà mí o kí n gbààwẹ̀ Ìṣọ̀lá ń gbààwẹ̀ èso bẹ̀rẹ̀. kí la wá ti sọ lọ kí la sọ bọ̀ ní tó ti ń di pé sóbì gidi ni ìwọ kí la gbé kílẹ̀ ń jù gan. èmi ni kílẹ̀ gbé kílẹ̀ jù. èwo wa ni sọ́nà mi ni ó ṣe àṣìṣe. èmi ni kílẹ̀ gbé kílẹ̀ jù. sọ́nà mi ni. mo ṣe ní ìnà mo ṣe ní ìnà mo ṣe ní ìnà. ẹyẹ kẹyẹ ẹsẹ yẹn rí ẹyẹ burúkú ni ọ èyàn jakujaku sọmi wà lélẹyìí ọjọ́ dìde ǹdẹ́lẹ́ o àbí tí rẹ̀ di ni. ìyá Àsọ̀lá irọ́ o èmi máa ń ṣe rẹ́mọ̀ ni àwàdà mo ń ṣe òǹdè ẹ wá gbà mí mo dákun mo fọlọ́ mi bẹ̀rù. ìyá Àgbàdé àyín ló tún wà ẹni tá a ti sin ọkọjá aṣọ ti kú àwa tó kù ní k'Elédùmarè dá wa sí wọ́n fẹ́ kún síra rẹ léṣe
bẹ̀rẹ̀ wa bẹ̀rẹ̀ wa. tààtú ni. ẹ wo ìyá àgbàdé ni o èmi ń jáde lọ ní ìsìn láàrin mo tó bá ti ń wẹkún mu o. obìnrin ládùúgbò gbogbo ọ̀rọ̀ tá a bọ́ ọ sọ o tún á sẹ́kún dóúnjẹ. ẹ kàn sọ bẹ́ẹ̀ ni ọmọ méje lákégbọ́ ọládàsẹ́ mi nìkan lọ́rùn mo ní kí n ti bẹ̀rẹ̀. ọmọ ọjọ́ ni ọjọ́ ni mo rí láàárọ̀ yìí àjọ tó lọ náà. bàbá ẹ mọ̀ tí ń pariwo. ìdájíìgì. ariwo tí akéwọ̀ lápá tẹ̀ jáde láyé rẹ o. irú ariwo tó wà tẹ̀ jáde. bó ti pariwo rẹ tẹ̀ jáde láyé. o ti ń pariwo. o ti ń pariwo. o ti ń kéjú o. mo kéjú. àbẹ̀lẹ̀ náà tún. ẹ gbà mí o jẹ mi o. agbára méjì. bàbá. kò yé mi. ìyá àdùn ó bá lè ṣe ni o ṣe gírí o torí gbogbo nǹkan tiẹ̀ ṣe lọ́mọ fàkùnùnù òye mọ̀ pé òwúrọ̀ lọ́jọ́. ó bá lè mi. kíre. ẹ kíre kíre. Eriwo ìdàmẹ́kún sùn bí òkè ó mà ṣe o. Kábíyèsí olóògbé ọ̀ kábíyèsí rẹ̀. ọ̀tún ajaga jígì ọ̀tún ajaga jígì. má jaga jígì má jaga jígì mi kankan káàró dùn àásù èmi lára adé fẹ́ mu. ṣé mo ti pẹ́ nù ni. nígbà láàlọ́ bìkan láàlọ́ yìí tó lọ rèé fìdí bọ́lé tó bóde ọ̀sá ti bàjẹ́ kọ́ ọ máa sí àdéhùn èyí ti ṣe. ọ̀tún pẹ̀lú gbogbo rògbòdìyàn tí ń lọ láàrin ìlú yìí ṣe ń làwọ́ wàá sọ pé òde lókùn tá a máa kọrí sí sáràlú ò ní sọ̀rọ̀ wa láìda. ìjà máa jà fún gbódò ìjà máa jà fún gbódò kí ni ṣẹlẹ̀ láàrin ìlú lọ́ba pàṣẹ ìlú jì bí nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní tí ọba ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ tí ó sì ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ rẹ. pé ká kọrí ọ̀nà. a ní lọ mọ́. èmi náà kàn ní ti sí ọ ní mo rí bí mo ti múra èmi gan ti múra abẹ lọ. wo mi lúkòsì bí ẹ̀kẹ́ ẹranko bá bàjẹ́ kò sí nǹkan kàn mí. kí tọmọ èèyàn sáti dáa. ó jẹ́rìí ọ̀tún. iná tí wàá dó lórí kókó báyìí níta àbá sì fi ọ́ bàjẹ́ oníbà àti ṣe abẹ́ ẹ̀gbọ́n bí kí ló dé tọ́jẹ́ wípé ní kò bàjẹ́ lórí àwọn bàbá mi kò sì nítorí èmi bàjẹ́. àwọn kan wá wà tí wọ́n wá lùlù kọ́ bàjẹ́ àwọn ni wọ́n jó èmi ò ní bá wọn jójó orú ẹ o ìtí ojú ẹ̀ lómi orí yóò gbà tó imú ẹlẹ́dẹ̀. kò ní bàjẹ́ lórí yín kò ní bàjẹ́ mọ̀nà ọkọ̀ ọ̀lú ṣùgbọ́n nǹkan kan tẹ̀mí fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ní wípé ọ̀rọ̀ mi ń bẹ tó ṣe pé epo ní ọgbà bá a fún lómi kò ní gbọ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí ọba gbomi bá a sì fún lẹ́pọ̀ kò ní gbà wọ́n wá fẹ́ sọ náà lú ìdágéjì ìbẹ̀rù tó ṣe pé téèyàn bá ti á máa ṣe ó ti di wàhálà béèyàn lè rẹ́rìn àríjù wàhálà dẹnu àfikọ́ bá rìn kú bẹ́ẹ̀ ni béèyàn sunkún
yóò rí pé òṣùnkún ọ̀kú ni ṣùgbọ́n mọ̀mọ́ yín pọ̀ ọkọ̀ ìlú ẹ pàṣẹ bí wọ́n nàkànàkàn ẹ jẹ́ wọ́n mà bí wọ́n mà pé àti làṣẹ. ń bá ní Kúlápó táǹkì gbé ọ̀hún náà ló ti gbé kúrújẹ lọ́wọ́ ẹ̀bọra yìí síbẹ̀síbẹ̀ ajádùn torí ẹdún olùlú yìí o ìta àbá ṣe sí ni kẹ́ ẹ mọ̀. Ìyálóde má sọ bẹ́ẹ̀ mà èèyàn á máa kú tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní kú a ní Kúlápó kúnu iṣẹ́ ẹbí tó ṣe ń sì ń bẹ ńlẹ̀ torí pé ọ̀ká bí máa lẹ̀ ògbóró àkekèé bí máa lẹ̀ òbí jẹ̀gbọ̀n Ìjàdùadé ọmọ aláfare ṣé bẹ́ẹ̀ mà kọ́ máa bẹ̀rẹ̀ ni ibi tí Kúlápó bá ṣẹ́ dé ibẹ̀ lóhun ti bẹ̀rẹ̀ ní ṣé bẹ́ẹ̀ máa ọkùnrin kan tí wọ́n ń pè ní Adámọ́jà gbólóhùn aṣọ lásán lòun àti Ìjàdùadé mọ̀ sí Adámọ́jà kọmọ súlẹ̀ ẹjọ́ náà lọ́hùn ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra bàbá múra Ìjàdùadé tí ẹ ó ju ta ní Kúlápó lọ. bàbá ti wá rí bẹ́ẹ̀ ajẹ́pọ̀rọ̀ náà ti wá dùnú èmi kò ṣe é gbèjẹ fájá kò ṣe é gbèmí fájá kàkà ní ìtajà lẹ́nu ẹnu èyí ni wọ́n fi wá mọ̀ kókó bí ojú o bọ́sìn ọkọ̀ mi ló dáa fún ọ wá gbéra nísìn wá lọlé Ọláfárí kọ́ lọ mú Ìjàdùadé ọmọ rẹ̀ wá ṣọgbọ́ tí bàbá rẹ̀ bá bọ́ jiyàn tàbá bá tàkóró gẹ̀ẹ́sì ọ àtòhun àtọmọ rẹ̀ máa wọ́ wọn bò kó kún ọdẹ àyè mo fẹ́ rí wọn èmi wọ́n gbà ẹnu ẹ̀ lájọ wáyé ọmọ ń bọ́ mọ́ ṣe é lọ. ọmọ jolú okúròrò ìmọ̀ kó yàn jọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ńlá fi ń pàmùkúrò pẹ̀lẹ́ èmi ò bá ní o ṣe sùúrù. sùúrù wo lẹ fẹ́ kí n ṣe ìyá mi aṣojú ọba ni bàbá mi nílùú yìí ẹni ọba rọmọ bá lẹ́fìn ọba lórí fìn ẹni ọba fọ́ padà ọba lójú ẹ jẹ́ kí yóò jẹ wọ́n. mo mọ ó sì yé mi àmọ́ àwọn èèyàn ò ní bọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ òye tí ń bẹ nílé ọ̀la kò yí ọ̀pọ̀lọpọ̀ nù wọn ẹni àfìṣẹ́wò ń ló pọ̀ jù láàrin wọn. ìyá mi tó bá fẹsẹ̀ tọ́ wọn ṣé ó yẹ kán mọ tó tọ́ ni. ẹ jẹ́ ń ta sàrán fásarán kásàrán lè dẹ́kun àbàjẹ́ ṣíṣe ẹ gbúrò gbọ́. bàbá kan jìnnà wò ẹmu tó di àlọ gbé wákàyìn èmi ò mọ̀ pé ó tún gbẹmù kan pamọ́. àlefe mẹ́rin tí mo mú kò fẹ́ lọ mo ní ilé tẹ̀lé ọ̀rọ̀ mi lòdì kí wọ́n fi kára. kí ni ọ̀fẹ́ lọ kí ni ọ̀fẹ́ lọ ẹ pé ìmú tó mọ ẹgbẹ́ gbàrọ̀ sí ọ lẹ́nu ni. lóòótọ́ lọ́n dàgbò. èmi ò ṣàkíyèsí. ẹ dúró bẹ́ẹ̀. ẹ sọ bá ní bóyá ni bàbá ń kọ́ o. bàbá bẹ kò sí ní báwa èmi àtọ́lẹ́ bá a ṣe ń tòde bọ̀ rè. ọmọ jòlú mo mọ̀ọ́mọ̀ mọ wá àyìn ni torí mo mọ̀ pé òkìrí létí bàbá lè máa gbọ́ ohun tí mo fẹ́ bọ̀ sọ ọ̀rọ̀ ọmọdélé tó ń torí ẹ̀ kárí bọná tó ń ronú. mo ti rọ́nà àbáyọ. àjàká mo ti rọ́nà àbáyọ. ọ̀nà àbáyọ tó wá wà ń bẹ̀rẹ̀ pé orú òní mọ́jú ni wọ́n gbé wá bí wọ́n sì gbé wá báyìí ó mọ́lẹ̀ kedere ni. gbọ́ ó fọwọ́ agbára mú ni o. fọwọ́ agbára. sọ̀rọ̀ àjàká sọ̀rọ̀. ọmọ ọlá ni ọ́. ọmọ ọlá máa ń lòpọ̀ ni. n tó kàn sí nìsín ni pé ó sọ fún bàbá ṣé bí orí àpèrè tán wà bí wọ́n bá gbéṣẹ́ tán ìwọ ló ń bọ̀ ń bẹ̀. èmi ni. ó wàá sọ fún bàbá àpèrè tí òun bọ̀ ń bẹ̀ ó tẹ̀ fẹ́ yẹ̀wò bí ó ṣe rí kán kú òun bẹ̀ fúngbà díẹ̀ kí wọ́n jókòó bó bá ṣe ń jókòó báyìí tó pọ́n ó kàn pàṣẹ kan lọ gbé wá ni ó wà wọ́n bẹ̀rẹ̀ sí yìn ó yìn. àjàkáyé ọ̀rọ̀ rí òye mi bá ń tún sọ. tíbi tí bàbá bá gbéṣẹ́ ìwọ ló ń bọ̀ lórí àpèrè ṣé ò yẹ kó mọ fàpèrè dẹ́ẹ̀dì wò ni. kí bàbá ó dìde fúngbà díẹ̀ kó o fi sọ lákọ́mọdé lè fi wọlé.
Èmi ni Ìjàdù Adé. Ìjàdù Adé tí ò sí. Kò sí. Ìjàdù Adé fún olùsẹ̀rìn òkìkí rẹ ti kàn káàkiri gbogbo olù pé wọ́n wọ́ kì í. Dákun torí Ọlọ́run o èmi ò fẹ́ wàhálà lù o wọn ò lè kó sí wàhálà nítorí ọ̀rọ̀ Aníkúlápó o. Bẹ́ẹ̀ni mo ń fara sin ni látọ̀sán kódà wọ́n ti gbé bá mi àmọ́ kò síbi tí mo fẹ́ lọ náà ní kí n wá fara sin sọ́dọ̀ yín. Ìyín ìwà síbi tó lè sá sí ọ̀sàmọ̀ páàrì náà lèmi náà ń lù yìí dákun o Elédùmarè mo fi bẹ̀ ọ́ o. Àtìmọ́délé Aníkúlápó ìwà sí èèyàn bẹ́ẹ̀. Ìjàdù Adé owó dà sí sọ ọmọ pé mo kìlọ̀ fún ọ pé ọ̀gbọ́dọ̀ wé kankan tí èdè wọ̀ la bí baálẹ̀ ṣe ń lọ yìí ìrìn àjò baálẹ̀ mú fura lọ àmọ́ ń bọ̀ bá dùn wọn làwọn ọmọ ṣàlàyé fún ìṣúnẹ́dẹ̀. ẹni ó má dà lọ́nà ọkùnrin ẹ rí i. mo rí ojú mi méjèèjì kòrókòró báyìí ni mo rí hàn. ẹ̀yin ìyá mi ò sára mọ̀ fìyà bẹ́ẹ̀ tí ní ṣe ni mo ṣe o ẹjọ́ ojú mi ṣe o ẹ má jẹ́ ohun mi o èkú dúkìá yìí hàn bẹ́ẹ̀ lè kú lẹ̀kùn òsì ní ọkọ láéláé ọjà gbèlè lórí. ọmọ kórè ọ̀pẹ̀lọpẹ̀ fi rúgi ni àtàrí ẹ̀mẹ́ta sága tọpẹ jẹ́jẹ́ lọkọ gbó jẹ́jẹ́ làgbà gbó bí ìjọba dàgbà arákòrò dàgbà lórílẹ̀ ṣe é dàtẹ̀ pé orílẹ̀ lónìí apá ọ̀tá ò ní ká ọ ọ̀tá pọ̀tà tó bá gbógun tì ọ́ ọmọ lékè wọn ni ọmọ ṣẹ́gun ọ̀tá ọmọ rẹ́yìn òdì ni. ẹ̀yin ìyá mi ò sára mọ̀ fìyà bẹ́ẹ̀ tí ní ṣe mo ṣe alábí àṣáṣí mo dé o níta ẹni kí n ṣe náà ni mo ṣe olùwọ̀ náà ni mo ti mú wáyé o ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́ ọlọ́bẹ nìyẹn ẹ bá mi gbà bẹ́ẹ̀ ẹ gbé gbéná kalẹ̀ gbé iná náà kalẹ̀ ọ̀yà súnmọ́ orí náà ni orí ọ̀pẹ lọ́rọ́ ọ̀yà súnmọ́. Dàbí láyé o dàbí o ewé tí mo ta ní ìkọjẹ́ o ayò rẹ̀ dàbí. ọwọ́ mọ̀mọ́ràn tèmi ò gbọ́ yín ìṣebi tó lè dúró sí ọ sáà mọ̀ pé kò sẹ́ni tí ń dé ilé Aníkúlápó lọ́wọ́lọ́wọ́ báyìí ibẹ̀ lèmi ó gbọ́ nímọ̀ràn kó rárá farasin sí yín sì mọ́ agbóúnjẹ fún ọ lálaalẹ́ kò sẹ́ni tí ó gbọ́ lẹ́nu mi. àmọ́ náà mo ti wọ̀ ọ́. ó tètè wá mọ́ ọ lọ ní o dákun. Elédùmarè kí ni ẹ̀ṣẹ̀ mi kí ni ẹ̀ṣẹ̀ mi gan àbí Ìjàdù orí bí ọba ń dé o ẹ dákun inú túbú tí mo wá wà yìí tó ń jọ ọmọ lápẹlẹ ni àbí ààyè
bàbá Àjàdù mo bẹ̀rẹ̀ ayé mi pẹ̀lú ìyá Àjàdù kò bá mi ìrìn àjò ayé ọ̀hún pẹ́ tẹ́lẹ̀rán fi tó kù ọmọ tí mo há gbójúlé náà ẹ wo bí ó gbé mi dé mo sì ké mo yán pé Àjàdù oògùn kọ́ la fi sílé ayé. Àjàdù kí ló ń ṣe. ọmọ ṣe o àṣìmí ti pè ọ́ lórí alárò fún mi ń bò tí ń rìn láàbọ̀ nú lé mọ́ náà pé sẹ́bi lọ fẹ́ wá sí hàn yín wá kí ló wẹ́ aṣọ pupa náà èwo ló dàbí ẹni pé àtàǹpàkò ọmọ tuntun níbẹ̀ láàrin o kí ló mú pamọ́ ilẹ̀kẹ̀ wo ló fi máa láì sí lẹ́kẹ̀ ọ̀run ni àbí lẹ́kẹ̀ ẹbọ kò yóò jẹ́ wọ. Àjàdù lẹ́nu ni wọ́n mi ò ti fẹ́ sọ mí sínú abú. mo rò pé fún ìyá ẹ lọ jájẹ àwọn tí wọ́n sógun lé ìyá rẹ̀ gan kí ló pa wọ́n ẹ̀tẹ̀ ló pa wọ́n ọmọ tán bàbá ayé ẹ ni oògùn tí bàbá ayé ẹ ṣe ẹ̀tẹ̀ dà sí ni ńlọ pa. àfìgbà tẹ bògùn jẹ mọ́ mi lọ́wọ́. oògùn kí ni níbo ló ti lóògùn abẹ́ ìwà gbà mí ó ti dáa àti bí a ti pè ó lórí òní ó máa rè àdá tí mo rà tí ìyá rè wọlé ọkọ lọ́dọ̀ mi ó kì bọ̀lẹ̀ mi ó bògùn jẹ mọ́ lọ tọ́ọ̀bà ti ààyè gbẹ̀dì abájọ ìbẹ́pẹ̀ náà mò ń wò pé báyìí kọ́ wọn á fokùn só lọ́rùn. abo ní ọtẹ́lẹ̀ tó yakọ wá lójijì pé ìbẹ́pẹ́ àti so ọmọdé tó tàn padà yakọ tí mo á wò pọ́gbọ́n tí mo wí lè sọ lẹ́gbẹ̀ẹ́ bó ṣe yàn gan wọ́n rí ògùn di rẹ̀ ń jojúmọ́ kọ́ ga bí òpó dangbo ní ìdàbí gúdúgbẹ́ ó mà ṣe o ọlọ́rọ̀ àbí dídídí wọ́n kékeré mo rò pọ́ kò lè jẹ́ bẹ́ẹ̀ ó ti rìn láàbọ̀ ọmọ tẹ́mi bí abájọ níbo ni náà ti mo lójú lẹ̀ ní ọ̀run ń romi ọlọ́run ló ti mà ń tó rí káàkiri náà lé tí wọ́n mọ̀ òkú onígbẹ òkú onígbóni tó gbẹ̀yìn lómi àtẹnu mi ọba yá ànàmí ní nǹkan ni ó tẹ nàmí ló gbé dèrò ní ìbò ní jẹ́ kí ní àná. Àjàdù. ó gbìyànjú kádàrá mi ní ọgbà fún mi mo sọ títí oògùn lọ́lọ́jọ́ kan pọ̀jù orí ẹni lọ́lọ́jọ́ gbogbo ó wá pé gbára èmi sínú túbú gbogbo ẹgbẹ́ mi mẹ́ta. èmi àdá ńlá àdè fìdí àlàpà ọmọ ṣe ìjàdù adé gbogbo tó ṣẹlẹ̀ sí ogun ní ìlú ó ti yé mi àwọn èèyàn yẹn wà ní gbogbo rògbòdìyàn tí ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ ni mo sọ fún un àmọ́ bó tún lè wọ́pọ̀ tó àṣàyàn dájú gbogbo ṣàtìgbẹ́nu lè gbogbo àṣẹ tí bẹ lọ́dọ̀ mi mo fẹ́ kí ẹ bá wọnú ara Àjàdù Adé kí ẹ ṣiṣẹ́ láàrin ìyàpọ̀ ní ẹ bá sá kọ́mọ́
tí wọ́n bá akọ́mọ́ lè wọlé tí wọ́n bá oyọ́bọ́ tí wọ́n bá ìmọ̀lẹ̀ lójú rẹ̀ kápá ayé kan mọ́ ẹ̀yin lè ní alọ́lágadé ipá ajẹ̀kú dàgbà ẹnì kan ní sáàdì ìdánlọ́pàá àmì fọwọ́ àgbàdo rẹ̀ mú alágẹmọ́ ìwòrò rẹ̀ ẹlẹ́gùn òkúdọ̀ mẹ́ babaláwo ilé ló bá gba babaláwo tọ́nà lásán lè gbé gbogbo ọtí lọ́wọ́ lórí gbogbo ọtí bẹ́ẹ̀ náà lù yìí wọ́n fara pa. Ìwọ. N tí mo fẹ́ jù bá ń lọ, ìyá mi. Ọmọjọlú, n tí wọ́n fẹ́ jù bá ń lọ. Irú ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ wo ní jáde lẹ́nu rẹ̀ hùn? Ẹ gbà mí. Kí ló gbé mi? Ta ni ń kọ́? Kí bàbá rẹ̀ ó dìde lórí àpèrè fún òṣùpá 3. Kíkí ni ó bá lè ṣe ná? Èyí tó wí yìí sọ̀rọ̀ o. Kì í sọ̀rọ̀. Ìyá mi, òṣùpá 3 kò pọ̀jù kí nǹkan fi fẹ́ lánìí. Kí wọ́n fi fẹ́ lá? Ń bọ̀ lọ jí tó ò fẹ́ lá. Mọ́jọlú. Èyí tí ọ yìí ṣe ń tó dáa o. Wo Adégoróyè, òṣùpá 3 péré mo fún ọ tí ń sòjú bá lọ. Ọmọjọlú, ó yé mi, ọwọ́ á yé mi báyìí o. Ìwọ ìyá rẹ̀ wí fún o, kọ́ mọ̀ tọ́ mi o, tó bá tọ́ mi wọ́n tàbí agbọ́n, tó bá tẹ̀ mí wọ́n sàn bí ejò tí í sàn ọmọ. Oró tí mẹ́lẹ́nu mi ó ju tejò lọ o, àmọ́ mo mọ̀ wípé tó bá fi ọwọ́ pa idà mi lójú idà mi ó ge. Ìwọ ọ̀dàdẹ̀ wàá mọ̀ wípé bàbá tó bí ọ kìí ṣe bàbá tí èlé fọ́ padà ẹ̀ lójú. Wọ́n fi gé ọ, wọ́n fi dà gé ọ. Ẹ dákun, Ọmọjọlú. Kí n tó dé yàyìn ṣe ni mo wò yán dákun jẹun kíá kí n tètè mọ́ náà. Bí n ti ń wọ ẹ dàbí pé oúnjẹ yìí yóò fẹ́ pẹ́ díẹ̀ ọkàn mi ò balẹ̀ bó bá dọ̀là yín mọ̀ kó gbà mi bá tún kó oúnjẹ mi ìwà mọ̀ kó gbà lọ́la. Má tún gbé oúnjẹ mi wà fún mi nílé ìdúró dákun mọ́ bínú. Ó dàárọ̀. Olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí rẹ̀. Àtẹ̀yìn àtẹ̀mí a jọ mọ̀ wípé Ọmọjọlú ìṣọmọ bẹ́ẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé lásìkò yìí gan-an ló wá yíwà padà? Bí ọ̀rọ̀ wọn àtàkókò sí gan-an torí mo mọ̀ pọ́mọ yìí sọmọ burúkú kọ́mọ̀ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ dojú ìjà ọmọ òun ni wọ́n fẹ́ dojú ìjà rẹ̀ kọ́ mi. Àwọn wo ta lẹ fura sí? Gẹ́gẹ́ bí wọn náà ti mọ̀ wípé ní ìlú ti mú ọ láfàárẹ̀ jù sínú túbú kọ́mọ̀ jẹ́ àti ibẹ̀ lógún ọ̀hún ti fẹ́ wà o. Baálé ọkọ ìlú kí ló dé tẹ̀ ń fẹ́ kọ́ tọ̀nà fún? Kí ló rí? Èmi ò mọ̀ rí nǹkan kan o àmọ́ ohun tí mo mọ̀ ni wípé
gbéégún àtiró bá wọlé téèyàn àtiró jáde bàbá ó gbà fura. ó dàbí pé òye nǹkan kan yé ọ. baálẹ̀ ọkọ ìlú kí ló ń rírò tó báyìí ná ṣé o mọ̀ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí pátápátá sí ọmọjọlú kì í ṣe iṣẹ́ ọwọ́ ọmọjọlú ìjàdù adé ó wà nílé Aníkúlápó bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ibẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí ló ti ń ṣẹlẹ̀ ibẹ̀ ló ti ń wá báyìí o ọkọ ìlú ó ti kọ wájú sí ọ kó o ta tó bá kọ̀yìn sí ọ kó o ta tó bá kù wọ nìkan tẹ́rọ ara rẹ pa o. Oyè mi. Adégoróyè. Adégoróyè. Èmi ni. Wọ́n ti jó lórí kókó báyìí. Ọ̀rọ̀ wa ti di ẹni bá yára olùgbẹ́gbẹ́. Láàrin ìgbà tí èmi mọ̀ ní èmi ni mo mọ̀ bí ọ̀. Olú yóò dáa fún ọ nǹkan ò ní ṣe ọ sórí ẹnu mi wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń bá kébì fún ọmọ jẹ àmọ́ tí ń bá fi sọ̀rọ̀ fún ọkọ ọgbà bẹ́ẹ̀ torí àwí ìfẹ́ àfọ̀ ọgbà àmọ́ bomi àṣì ẹlẹ́nu nígbà wà níjú bomi àṣì wọ lẹ́nu kó gbọ́ kó mú lò lọ́dà sọ̀rọ̀ mi ti yọ sórí orípò tá a wà yìí tí wọn náà bá dàgbà ọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ àmọ́ n tá a fi ń ṣe àwọn bàbá mi ni wọ́n fi lé mi lọ́wọ́ mo sì gbọ́dọ̀ fún wọn náà gẹ́gẹ́ bí ọmọ mi torí wọn náà wà sórí ipò yìí ńlá fi jẹ baálẹ̀ tí gbogbo ọ tó fi jẹ́ pé ìdílé wa nìkan ní jẹ́ tó ti yọ kí wọ́n á ti máa ró ọ láti báyìí ńlọ dáa tọgbọ́n àwọn tí wọ́n máa ṣe fún ọ ọwọ́ àlàáfíà láàfin sí láì fi jẹun. Ọmọdé bàbá mi wọn tó ń wò lọ́wọ́ mi agbẹnusọlá nù. Agbẹnusọlá. Bẹ́ẹ̀ ni tó bá sọ̀kalẹ̀ sí ọ nínú tán ibẹ̀ ni ọ dàgbà sí sọ̀rọ̀ mi ti yọ bẹ́ẹ̀ ni bó ti wà yìí nígbà tó bá sọ̀kalẹ̀ sí ọ lára tán nígbà tó bá dàgbà tó bá dògbò àwọn nǹkan bí ibẹ̀ tó sùn wọn gbà tó ti gbọ́ ọkọ̀ gbélé iná ya ọwọ́ ìyọ̀bọ̀ owó àwòrán àfi gbàgbé wá wò ó wá wò sọ̀rọ̀ mi ti yọ nísìn kó lè bá a jẹ́ rọrùn fún ọ òní bá a ti ṣe. Agbẹnusọlá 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 parada ọ̀pàpà rẹ kọ́ parada. ọ̀yà kẹ́mi yíyan ọmọ ìlú ẹnu rẹ̀ àbẹ́yìn òtún sí rọrùn tó. ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ yẹ ọmọ lọ́rẹ̀ ọmọ lọ́rẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀dọ́ ọkùnrin. ẹ ṣé mo dúpẹ́ ìkọ̀tán bẹ́ẹ̀ o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni sọgbọ́
wọ́n tún sàmù nǹkan mẹ́ fún ọ oríṣiríṣi ṣe ọ̀ṣùgbọ́n ọkàn rẹ balẹ̀ ó lórí kò yí àmọ́ kó o ṣe sùúrù lásìkò rẹ o bí o ti gbọ́ yóò dáa fún ọ ìkìlọ̀ kan tí wọ́n ń bẹ́ẹ̀ mẹ́rin bó ṣe wà èmi ò tún gbọ́dọ̀ fojú kàn mọ́ láyé títí tiẹ̀ ọ̀gbọ́ ìwọ náà sì gbọ́dọ̀ fojú kàn mọ́ àbí tó o bá gorí oyè tó o bá gbogbogbò tó o bá tọ́tọ́tọ́ tó o pẹ́ láyé tó o forí pawó tó o forí gìjòbì ọ̀gbọ́ bí ìwọ náà bá fẹ́ fún àrẹ̀mọ rẹ̀ o tún dìgbà náà tó ti yọ nísìnyí fọkàn rẹ̀ balẹ̀ àbílú ọmọ wo ló mọ̀ wọ́n tá a ránṣẹ́ sí gbogbo àwọn àsìkò báwọn ẹ̀ka àfi falẹ̀ bí wọ́n bá ti ránṣẹ́ tó máa dìde bàbá mi ọmọ ìdílú mo lọ wà ọpẹ́ ọ̀yẹ́ kọ́ ọpẹ́ tó bá wọn wo gbogbo nǹkan tí ọwọ́ bá ṣe báyìí tó ti ń gbọ́ mi gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe báyìí wàá rí máa ṣe títí tọ́jú ó fi kàn rí torí tó bá ti dọ̀gàjọ́ á jáde o alẹ́ tutù kàtà gbọ́dọ̀ ṣe tàbá wá sí tutù ọ̀hún tán nígbà tí ojú rẹ̀ ọba fi mọ́ òǹburúkú ọmọ ajá ló ń burúkú òǹburúkú ọmọ ajá ló ń burúkú àìdárò sọgbọ́ kọ̀ọ̀kan ọ́ etí lomi fi gbóhùn oòrùn tó ti yọ báyìí nítorí fútara rẹ̀ ni o fún tiẹ̀ ni o tó ti gbọ́ mo bá di lọ́gàjọ́ àlọ́bí tá a fẹ́ ọ̀kárí yóò dáa fún ọmọ ọ̀gàjọ́ ní kó làpọ̀ ọmọ àṣàgbà múlẹ̀ ọmọ rẹ̀ gbàgbọ́dá lórí lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èèyàn bá ta ń pẹ́ tí ẹ̀ ó ta ni. ọkọ̀ òlu eléyìí náà pọ̀ ọkọ̀ òlu ọmọ ìjọlú ọ̀nà wà ń kọ́. ọmọ ìjọlú nígbà tó ti fún mi ní ọwọ́dẹ ló ti sáré. àlọ́ lámi láàrí ẹnìkan rábọ̀ rẹ̀ ìgbọ́ gbọ́rẹ́rẹ́. ẹ dákun wọn ní ìwòsí rẹ ẹ mọ̀ sí pé ìbọn àmì ẹ̀gbọ́n ṣe rí Ọláfárè àti Ìjàdùadé àwọn méjèèjì ní kí ẹ bá mi bẹ̀ kí wọ́n ṣàforíjì fún mi kí wọ́n foríjì mi. Baálẹ̀ ẹ sì mí o àwọn aráàlú lẹ́sẹ̀ àtàwọn ìjà aláìṣẹ̀. ẹ gbọ́kọ̀ ọlẹ́sẹ̀ olùkọ́ sí. kẹ́ni. láti di bẹ̀rẹ̀ gbà sóyè. àkùkọ gàgàrà títí máa kọ láyé tá a gbó lálẹ́ di ọ̀run kò kọ́ láyé mọ́. àfikún ọkọ̀ olùkọ́ ọ̀rọ̀ rẹ̀ lójú ẹ̀. kí n bá mi fún kíni ìdá àádáa ní ayé náà. kí la lè dà tá à ní dálẹ̀. mà sí o. àfikún ọkọ̀ olùdálẹ̀. ẹgbẹ́ kí lọ́kàn mọ́. kò sí tí ń bẹ́ẹ̀ báyìí ní ìsìn lẹ́yìn ká àwọn ẹ̀ṣọ́ káàdé ló ṣe apẹ̀lẹ̀ káàdé lè mọ́. ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá ẹ̀ṣọ́. kárólé o bàbá o kárólé o. ẹ lọ mọ̀ pé àwọn yòókù rẹ̀ wá ẹ wá palẹ̀ tẹ́lẹ̀ ìmọ̀lẹ̀ ẹ ti wá palẹ̀ lọ pamọ́. kẹ́sì lọ mú Ọláfárè tí ń bẹ nínú túbú kánkán báyìí. wá àwọn sí ìlú àpè ọmọ rẹ̀ túfọ̀ òótọ́ gbọ́ tèmi. ó rà gbọ́ jẹ́ ọ̀dọ́ ọ̀pọ̀. mo ti gbọ́. ẹ lọ mọ́ Ọláfárè á. àjálù ìlálẹ̀ yìí ọ̀tún àjálù ìlálẹ̀ yìí ọ̀tún àti àti àlẹ́ ayé. mo dára ẹ dákun. kí ni ń wí. ẹ̀mí ti kú. ẹ̀yìn nǹkan ló sọ bẹ́ẹ̀ fún. Ìjàdùadé ṣe sùúrù. irú àkúfà yìí ló wá lélẹ̀ yìí. eléyìí lágbára. eléyìí lágbára. ẹ̀ẹ́dúró kí ni ṣẹlẹ̀. lukoti kí ni tí ṣẹlẹ̀ náà. àkúfà mi èyí. ó lágbára. ẹ̀yin olóyè ẹ rí
bá mi àtàlékúlákó tí wọ́n kú báyìí wọ́n fẹ́ jẹ wọ́n lẹ̀ kí ló lè bá àtòrò nù. wọ́n fẹ́ jẹ́ wọ́n ṣe tutù bẹ́ẹ̀ ló lè tù kó lè bà. ẹ wá padà sẹ́sí àárọ̀ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ àwọn ìdílé tí wọ́n jọ ń jẹ́ pẹ̀lú ìdílé baálẹ̀ tí wọ́n kú yìí kẹ́ ẹ wá ló mọ́ fi gun tòlótó kó tó di pa àwọn fèrè gbà.